ará ọ̀run ẹ jọ̀wọ́ ẹ ró mi àyàmọ̀tẹ́kẹ́ ilé ò bá rólé mọ́. Ará ọ̀run ẹ jọ̀wọ́ ẹ ró mi àyàmọ̀ tóbìnrin ò bá róṣọ mọ́. Ará ọ̀run ẹ jọ̀wọ́ ẹ ró mi àyàmọ̀ tí rokoroko ò bá roko mọ́. Ará ọ̀run ẹ jọ̀wọ́ ẹ ró mi a kú òwúrọ̀ a kú ojúmọ́ tó mọ́ wa lénìí ojúmọ́ ire ni. Ọ̀yẹ̀ kí ńlá kí ní obólóko ẹ̀là kì í bági oko wọ́wé. Ifá tí mo mú wá fún wa lénìí ifá re ni o. Àwọn kan tún ọpọ́n arọ́mọ fá kan, àwọn kan sí ọpọ́n arọ́mọ fá kan, ifá kan àti ifá kan. Ó gbè lọ́tún òfu ló sì kéré bàbá wa Ọ̀rúnmìlà sì fi kọ́ wa. Gbogbo ojú tó ń wò mí lénìí ojú wa ò ní fọ́, etí wa ò ní di, àgbọ̀n wa ò ní wàlù, a ní ká gbogbo ṣọdún, a ní fàìsàn ló gbà. Tíre bá ń lọ wájú àbáre, tíre bá ń bọ̀ lẹ́yìn ire á bá wa. Ifá tí mo mú wá fún wa lénìí ifá re ni gẹ́gẹ́ bí bàbá wa Ọ̀rúnmìlà ti fi kọ́ wa. Ifá ogbè fólóhun ẹni tí a bá dáfà fún ifá ní ire ni o. Ifá ní ṣe ni kólúwa rẹ̀ ó fẹ́ rí àánú gbà látọ̀dọ̀ Elédùmarè, ó fẹ́ rí àánú gbà látọ̀dọ̀ Ọlọ́run, ó fẹ́ rí àánú gbà láti ọba adẹ́dà. Níṣe ni kólúwa rẹ̀ kó máa ṣe sàárà fáwọn òkú ọ̀run, kó sì lọ bọ eégún tó bá ń ṣe eégún lé wọn. Ṣe ni kó máa náwó sí eégún náà dáadáa nítorí kó bá lè rí àánú gbà láti ara àwọn òkú ọ̀run ni, kó bá lè rí àánú gbà láti ara eégún tó ń ṣe lé wọn tó bá ṣe eégún lé wọn. Àmọ́ tí wọ́n bá ṣe eégún lé wọn Fá ní ṣe ni kólúwa rẹ̀ kó lọ bọ eégún aláṣọ, kó sì ṣe sàárà fáwọn òkú ọ̀run tó bá ní lé wọn, àwọn òkú ọ̀run tó ti kú lé wọn, kó sì lọ ṣe sàárà fún wọn. Tó bá ti lè ṣe kan táwọn babaláwo ní kó ṣe, kó sì rúbọ, kó bọ ẹlẹ́dàá rẹ̀, kó sì bọ Ògún kógun lè lànà rẹ̀ kàn. Tó bá fi lè ṣe gbogbo nǹkan àwọn babaláwo ní ṣe ni kó lọ gba fa o, torí pé ifá lẹ́lẹ́rìí ìpín, ifá la torí ẹni tí ò sún wọn ṣe, ifá lòdù nítorí elémèrè kó má bàa bọ́ fọ́, ifá lọ káláyé rẹ̀ níwàárùn. Tó bá fi lè ṣe nǹkan gbogbo nǹkan táwọn babaláwo ní kó ṣe, inú á sì máa dùn, ijó ló máa jó, ayọ̀ ló máa yọ̀, àná wọn á tún fá ṣe. Àwọn babaláwo ní àkín tún fá ṣe torí tí fá ẹni bá gbé ni. Aláwo ẹni làáyìn àwa máa yin fá, ifá máa yẹ Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀yin ìwọ náà tí fágbà tó fi tèmi máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí. Ifá ló ní eku lẹ́bọ, ẹja lẹ́bọ, ẹyẹlé lẹ́bọ, adìyẹ lẹ́bọ, owó tó dàbọ̀ ń bẹ lẹ́nu aláwo, àṣẹ rẹ̀ ń bẹ lẹ́nu ti fá. Ifá ló ní atúyàgbà ló jẹ́ ifá, àmì yàgbà ìwé ẹṣin ògbébì kan mi. Adífá fún alátìró ẹsẹ̀ ilé tí ń lọ bá wọn gbóde òró. Ẹbọ oníkàwọ́ ní kó ṣe alátìró ẹsẹ̀ ó gbójú ẹbọ òru, ó ti lọ pẹ̀ kanlẹ̀, ó sàsúnkọlẹ̀ ẹbọ kẹrẹrẹ. Ǹjẹ́ ará ọ̀run ẹ jọ̀wọ́ ẹ ró mi àyàmọ̀ tẹ́kẹ́ ilé ò bá rólé mọ́. Ará ọ̀run ẹ jọ̀wọ́ ẹ ró mi àyàmọ̀ tí rokoroko ò bá roko mọ́. Ará ọ̀run ẹ jọ̀wọ́ ẹ ró mi àyàmọ̀ tóbìnrin ò bá róṣọ mọ́. Ará ọ̀run ẹ jọ̀wọ́ ẹ ró mi ríró lògóró ti bòlẹ̀ lẹ́yìn. Ará ọ̀run ẹ jọ̀wọ́ ẹ ró mi ẹni tí adáfà yìí fún tó bá fi lè ṣe gbogbo nǹkan táwọn bàbá rẹ̀ ń ṣe, inú á sì máa dùn, á máa yin ifá. Ifá máa yẹ Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀yin ìwọ náà ifá máa yẹ Elédùmarè ọba tó dá gbogbo wa. Orúkọ mi ò tí ì yípadà, èmi sì ni ọmọ yín Ifákúnlé Abísóyè Àrólé Ayọ̀lé Ifá. Ifá tí mo mú wá fún wa lénìí ifá re ni. Ẹ̀làbọ́rẹ̀ làbọ̀yè gbogbo àtọ́.